Afẹ́kẹ́ ṣàlàyé fún àwọn èèyàn ìpínlẹ̀ Ondo àwọn àṣeyọrí yín láti kápá ìwà ọ̀daràn láàrin ọ̀sẹ̀ méjì síbi tá a wà yìí. Ẹ ṣe púpọ̀. Tí ẹ bá wòye dáadáa, ẹ rí i pé afurasí 38 òun ni a fojú wọn léde lónìí. Nínú wọn la ti rí àwọn afurasí ajínigbé. Nínú wọn la ti rí àwọn tó rìnrìn àrè láti Togo àti Benin wá sí Nàìjíríà láì níbi tó ń lọ, láì níṣẹ́ tó dájú tó ń ṣe. Lára wọn la ti rí afurasí tá a rí ní gbègbè ibi tí àwọn karambání ènìyàn tó ti pa àwọn méjì ní ọ̀nà àlàgádá. Láti rọ lára wọn láti rí àwọn tó fipá bá ẹni lò pọ̀. Gbogbo àwọn tí a fojú wọn léde lénìí wọ́n jẹ́ 38. Nínú wọn láti ní Adérẹ̀mí, Promise, Victor, Muazu, Nafiu, Moshood, James, Abubakar Seidu. Lára àwọn tó jẹ́ pé ohun táwọn yàn láàyò òun ni kí wọ́n máa ba ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ondo jẹ́, kán dẹ̀ jí kán lọ máa tà. Nínú àwọn tá a mú gẹ́gẹ́ bí afurasí, ìkan nínú wọn a bá nínú aṣọ aláwọ̀ ewé ti àwọn ológun. A tàré yẹn sí àwọn ológun láti sọ fún wa bóyá ojúlówó ọmọ ológun ni àbí ó rìnrìn àrè wábẹ̀. Ṣùgbọ́n àwọn wọ̀nyí la mú lórí ẹ̀sùn ajínigbé. Àwọn ẹni tí ẹ mú fún aṣọ ológun ǹjẹ́ ló nípa kan tàbí òmíràn tó kó lórí àwọn tí wọ́n pa ní àgọ́ dádà? Ohun tí a rí àrídájú rẹ̀ ni wípé agbègbè ibi tí wọ́n ti pààyàn òun láti rí. Òun láì jìnnà síbẹ̀ náà láti rí Promise tó sọ pé ṣe ni wọ́n gbà wọ́n síṣẹ́ láti máa wo ọ̀nà níbi tán bá ti jí mi gbé bóyá àwọn agbófinró ń bọ̀. Your age? 45. So where then come catch you? In catch me working in the farm. What were you were working in the farm? Yes, sir. Okay, how did you get to the farm? I follow somebody, I'm a job man, I follow somebody who took me to his farm to come and help him work for him. How much the person they pay you? 5,000. Say now the first time you go there with that? Yes. 5,000 per day? Yes, sir. Okay. So now which kind job you they do for them? At the pack cocoa, break it, remove it from the grinder. You get another work where you do apart from that one? I'm a patient medicine dealer, but I don't operate it here because I don't have money to open a shop. Have you opened a shop before? Yes. What do you do where they come arrest you? I go to farm to follow that person work. The person then leave me from the farm. Then as I shout for him, I see some men come in there. They ask me who I find. I'm looking for the person who brought me here. Say my follow and work. Saying they go front. And they shout for them that I want to go. They then carry me, say I should follow them. You follow someone take you go farm. How the person can't leave you behind? You don't know him. And you don't see him again. I'm breaking the local. The person is answering me from front there. But when this man met me there, they are with the guns. I can't drag anything with them. I only shout for that person. That some people come and pick me here. I don't hear from them. They just carry me. What did the cop say you do? They didn't say anything. Where they take you go? They take me to one man house. Okay. After they took me to the king house, the palace. After they took me to one place where they call me. What did they say you do? They never mentioned to me. Up to now, you don't know what you do. Up till now, they didn't tell me. It's when I come here. They say, okay.
No, leave it.